Ẹ káàárọ̀ o, ẹ̀yin ọmọ ìyá mi nílé lóko. Kíní igi dóngójáró yìí, ó ní mo ti sọ wípé ó wà fún àgbo ní mímu, bẹ́ẹ̀ náà ló wà fún kòkòrò ẹnu. Àwọn bàbá wa ìgbà tí wọ́n fi ń bẹ ìní a máa lò tí wọ́n fi máa fọ ẹnu wọn láàárọ̀ kó tó di pé wọ́n jẹun. Tí wọ́n bá ti kan báyìí, tí wọ́n kan igi dóngójáró yìí báyìí, tí wọ́n ṣe kíní ara rẹ̀ ọ̀nà tí wọ́n kan báyìí, wọ́n wà á ti bọ ẹnu wọn, wọ́n jẹ wọ́n á fi fọ ẹnu. Ṣùgbọ́n kì í ṣe pé kíní yóò korò tí yóò korò gan, wọ́n á fi fọ ẹnu wọn tí wọ́n ti fẹnu gbogbo kòkòrò tó wà ní ìsàlẹ̀ ẹnu òkè ẹnu wọn báyìí. Kíní yìí yóò pa iṣẹ́ tí ń ṣe tí a fi máa fi fọ ẹnu ní àárọ̀ láàárọ̀.